ma mi bo oloku le ni ogodo ogodo poro mele ni boru boru meji o si se dada iwo nko me taru o ti dagba egun ti de a ku kuro mo ta teyin lefu a ro mo ta teyin lefu ka ro de baba baba lefu le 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 ayin le wa eh ajagbe sori awon mo kekeke won awon ola wa ni mo wa n gbianju lati ma fi asa wa ki ma fi le an lo so won mo tin fun won na die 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 kama wa fi lawon na lo won ko le yi won tori to ba je eyan la ta ba lo asa kasa ta ba la nse ta fi lomo lowo oro koro ta ba la nse ta fi lomo lowo yo ku yo ku so ti yo ni so yo ku ko si ni ku la lowo su su baba oro kan ni kan mi lo ninu ti mo wo pe ni suru mo fe ke la ti gbon to fe be ori mo se ma nlo yo rin ni gbon ro Lori da otun la pa bara enu enu la fi pa bara o du fa kan lo so be bara ninu bara lati ri egusi ta nte be ni bi o ba si bara o le se egusi o du fa na o bara meji oni bara o la bara Adifa fun bara tin lo sopo ileru lodun tin fomi ekun sogbere omo ebola wo ni ko ibara o se o ko ko se bo o ko ko se tutu e ri fa wo ki bi tin se ifa momo de wa la se bora bi se wara oni bara o la bara adifa fun bara tin lo sopo ileru lodun tin fomi ekun sogbere omo ebola wo ni ki bara o se o pe faleke o pe sulole e wo ri fa wo ki bi tin se ifa momo de wa la se bora bi se wara Eyi ki n lo si inu oko lati lo wo apakute ti mo to o bi o ti ti le re ah eyi ki n lo ah bale ma lo se bi na pe mo ti ko no se e je lo ba n bo ti wo wa e je lo ba n bo da ah bale o se ah yo lele ah amalari bale mo fe lo si yen o da se o ti jeun tun a ti jeun sugbon te ba wa fe in ba nge nbe o le ye jaje lasan ah e jaje lasan oya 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 ife na ni ife na mo fi won fun da bi pe ikan ambi ehn oya oya eh aya mi na lo je mu kuku ni ibe re pupo pupo mo si bo se bo se n toju mi
amalare eni ti o ba fe yawo to mo je si oh onje idun ile idu awon ma dupe o bi o gbe iru obirin ba ipade mi obirin to mo je si ba te se bi mo to po to omo kokan ko je ko wo arin ife wa ko wa arin ife wa ile idu awon dupe o Oúnjẹ yìí dùn pọ̀. Kí n jẹja. Ọmọ tó ń bi léèrè. Wọ́n kọ́ ó sì gbẹ̀kọ́. Ó mọ̀ kí ọkọ. Ìgbà rè o. Ṣé ń jẹjá? Àwọn kan jẹbọ ń jẹjá. Nítorí pé ìyàwó wọn ò lè so ń jẹbọ lọ. Arábìnrin, gbé ẹbọ kí ayé má bàa sọ àwọn ọmọ rẹ di oúnjẹ títí láéláé. Gbé ẹbọ o, Bara, gbé ẹbọ. Ǹgbé ẹbọ, ẹni tí ń bá mi sọ̀rọ̀ yìí tún rí. Ǹgbé ẹbọ, nítorí àwọn ọmọ mi. Ó dà. Látẹ̀kan. Kí ló wá dé? Kí ló ń rò? Tó fẹ́ fi ronú ṣe ra ilé ṣe fún mi ni. Kí ló wá lè tó bẹ́ẹ̀? N tún mò ń rò tí ẹ̀ mọ bí mo ṣe lè ṣọ. Ṣé o gbàgbé ọ̀rọ̀ àwọn àgbà? Tó sọ pé ọ̀rọ̀ ò kí ń tóbi títí káfọ̀ bẹ bú. Ẹnu náà la máa fi sọ. Láwọn mi ni bàtà ń ké lódù ìfẹ́. Ó sùn mí, ó ru mi lójú, ìmọ̀ bí mo ṣe lè sọ, mo ṣe ń rò. Sọ fún mi ohun tó bá ṣẹlẹ̀ ìyàwó mi. Bó bá ṣe rí ni kò ṣe sọ fún mi ìyàwó mi. Mo ń lọ sọ oníjẹrin ni. Lójú ọ̀nà ni mo ti ń gbọ́n bí tí mo ti ń lo wípé arábìnrin lẹ́ẹ̀mẹta ló pè mí. Rúbọ o. Lẹ́ẹ̀mẹta náà ló ní rúbọ nítorí àwọn ọmọ rẹ̀. Mo kọjá, mo wọ̀ tún, mo wò sí, mo wọ ẹ̀yìn, mo wọ wájú. Mi ò rẹ́ni tó ń sọ̀rọ̀. Ó tún wá di ọ̀sán. Ìṣe ọwọ́ ìyálẹ̀ta yìí, mo dáná oúnjẹ tán mo lọ jókòó pé ìgbàkẹ́gùn. Níbi mo tún ti jókòó, ní mo tún ti gbọ́ arábìnrin. Mo ní rúbọ nítorí àwọn ọmọ rẹ wo. Ẹ wò ó, baálé mi, n tó gbé mi dìde níbi tí mo ti jókòó náà, ẹni tí ń bá mi sọ̀rọ̀, mi ò rí inú gbé mi dìde mo fi dáàrin tí mo tiẹ̀ ṣe dáàrin tí mò ń ronú pa tí ẹ̀yin ọ̀sá dáàrin náà ni tí ẹ̀ mọ̀ pé ti dẹ́gbẹ̀ mi tí ì bá sí pé ìbá fọwọ́ gbà mí. Ọ̀rọ̀ yìí tóbi lóòótọ́ o ṣùgbọ́n àrírú eléyìí a fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni gẹ́gẹ́ bí ọkọ̀ ẹ̀ o mọ̀ pé mo tọ́kọ̀ ṣe. Ṣé nǹkan tí mò ń sọ yé ọba yìí? A máa lọ̀dọ̀ àwọn àgbà ni. Wọ́n ní àgbà ò kí ń wà lọ́jà. Kórí ọmọ tuntun wọ́. A máa lọ sọ́dọ̀ àwọn àgbà ni.
wa ba wa ton imole si oro to wa nle to ba je tori ti be lo se ronu iyawo mi dakun ma ronu mo mo be o ni o sun mi o sun mi kan wo ohun to gbe mi wa si bi gan ni pe ebi tin pa emi wa gbe onje fun mi tori ti be mo se wa iwa bi gan mi mo pe se lo ronu wo ma ronu lori yen wo mo ti dana na to lo jo wa fun mi lonje nigba to ti dana wa fun mi lonje ga o n to n ba ni soro ta re wa ni mo ronu ma lo fun lonje won na bye bye fa Ifa ma gbe yin o. Ase o. Awon alale yo ni fi yin le. Ase o. Se ri oro kan lo se bi oro. Laarin mi ati aya mi. Ti mo si wa o pe ki la ma se. Gege be se mo pe eyan agba na le ma so pe oro kin to bi titi ka fo be bu. Ko de si bi nkan se le ri ibi kan na la ma gbe si baba. O na mo se so pe to je ka to baba Ifa lo o kon le ba wa tan imole si oro to wa nle yi oni mo se mu aya mi wa gege be se mo pe enu onipon la tin gbokun yawo mi so on to ri aya mi gbo sawo oro na baba pe fun a o ase o e pe mi o ase o a ma ri yin ba o ase o in ti mo n gbohun ni in si ma tu mo ni mo awa bai fun e la han wa Ifa Olokun aso dayo eleri ipin atori eni ti o sun ase Ifa ogbo o ogbo tomo re wi o Ifa Olohun gbohun be ni iwo fa fe mo bi ohun na ti wa waju okun ogbo o eyin opon ogbo Olumilokun olokanran lo si arin topon ita olorun ibo tete akimorin Ifa ba fomo loju ariran ba fomo lese arin Ifa odowo re laarin mi bata ke lo tu fe Ifa o bara meji ire lori Ifa o bara meji o para meji ha ire lori Ifa ayewo nbe nbe dowo re Ifa ko wi o Ifa ni ko rubo kan ma to bi ke ma ba se jo nje fun ma raye gege bi Ifa ti nwi pe ko rubo loju Ifa o bara meji bara re oni bara o la bara Adifa fun bara tin lo sopo ileru lodun tin fomi ekun sogbere omo ebolawo ni ki bara o se o pe faleke o pe sulo le e ri fa awo ki bi tin se Ifa momo de wa lase ebora bi se wara bi fa tin so loju obara meji nu ko rubo kan mo re mo ba se jonje fun ma laye aya mi ko ju ba nlo o aya mi o ti gbon ti baba Ifa so ni bayi je kokun e bale ko se wo baba Ifa wi re sugbon awon na so pa si tutu inu won tutu na ta si abi de ti ba je ntoju e loru kokan ntoju e garawe epo kan Ifa ntoju e laso fufun igan meje be ni o ba tan Ifa Olokun aso dayo Ifa aya mi oju ba nlo o to ba tin toju e loru kokan to ntoju e garawe epo kan to ntoju e ni aso funfun gan meje oba pari ka fi se tutu ka gbe Ifa won to ni ile aye ka bere bi en ti gba ko ju ba nlo o a ma ri egbo won to won ni jo nje fa won ma araye gege bi fa obara mi ji ti so nu ko rubo oju ba nlo yo da fun yin e se baba ni egbo e se ase baba arabirin
ani ki o gbi ebo ki aye ma ba so awon omo re do nje yemi in gbe ebo nitori awon omo mi in ama ba se won orupo eran garawe epo igan aso meje in fi gbe ebo nitori awon omo mi ah emi o lagbara eyin o n o le se eyin o tan mo ba mi ti dira mi mu tan mo na ba dagba awon na o dira awon mu won mo bi won se toju ara won mi o le se wa le leyin o tan mo na o se fun ara won eyan kan da bu si ma ndu je se Number to set the king low. King Fijamala. I'm going to go to the house. Gusi bara ma ro ba odun o agusi dun bara dun o gusi bara idun po ah en ton se lorun se pa ma ro ba eyan se rin ti bara dawo ti ba se wa ti bara wo ara ma ti ma je bisi be lopolopo obirin loni atokunrin na o won ba gborin se nu ka ma to jogun emi na ajogbon ojo ale nko
ikan ninu awon iwe ja nka hun awon iwe mimo won o ni akoko kan bo te gbe bi ta fe lo no ma mu wa lo ni ita wa ibi ta ba fe lo la le lo bayi se gbe le sare ka kiri nisin ibi na le sare ka kiri ni awon sugbon awon mama kan be nu ile wa nisin awon be lawon akore wa abi te ba wole lo nisin a fa mu keke jade igba kan lawon na wa lologere bi ti ni ka lawon ya won wa toju awa bayi ka ma wa fa won tente leni ka ni o fa won tente e ma waye bara o ki mo wi e ma waye bara o be ba waye bara te toju omo omo na o ni toju yi o je ti gbo olohun o ti titi di ọsẹ ti n bọ ta tu joko ta tu wo asa wa mi emi ati n na la jẹ mọ ṣe papọ ẹ ṣe wọn yan mọ mi to ẹyin ara le ẹ ṣe o ẹ mọ bá wa wo ẹ mọ wo àwọn advert wa wọn o advert yẹn gangan lowo ọbẹ wọn ẹ mọ ju advert rẹ mọ skip rẹ ọlọrun balẹ ibẹ yìí ẹ wo advert ẹ ṣe o.